àmọ̀ràn lílá ni o. Àmọ̀ràn lílá. Ọ̀dẹ̀ àṣẹ ọ lé àǹfààní. Kí kété ti rí bá lóde. Ìráyé mọ́ lu ọ́ o. Àá èyí hàn. Àá kàn mọ́ bí kan èdè mú bá. Àá mọ́ bí ká rè já sí. Àmọ̀ràn tòní. Àkòrí ọ̀rọ̀ mi sí ọ ni wí ṣàgbẹ́kẹ̀ rẹ lé. Ṣàgbẹ́kẹ̀ rẹ lé. Òde lé o. Kété ti fúnjú pọ̀. Ṣùgbọ́n kó bá létí kó gbọ́ mi. Gbẹ́kẹ̀ rẹ lé. Torí kó bá lọ sínú Kọ́ríńtì kejì. Orí 9 ẹsẹ̀ 7 lébẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run yé yé a wí. A gbọdọ̀ arìn nípa ti ọ̀ra. Ṣùgbọ́n ó yẹ ká rìn nípa tẹ̀mí. Ohun mọ̀ fọ́ ni wí kó gbẹ́kẹ̀lé. Wí ojú àtì ọ́. Wí ayọ̀ lágbèyìn ọ̀rọ̀ rẹ. Lójú ọ ni ṣá. Lójú ọ ni ẹlẹ́ran ara. Akànmọ̀dà lóhùn. Ìyàn òyìrí o. Ìdàrúdàpọ̀. Àti ipò àìlúretí kọkónú ayé. Ó yóò dánilágbónu. Ó yóò mú kọ́ ọkàn ọ ní kéèpò rúurú. Ó yóò mú kí ìrètí kọ̀nìyàn ti ní gan pàápàá kúrú ọdún kẹ́tì ìbẹ̀rẹ̀. Wí mo bá ní máa ṣe. Mo bá ní máa yà sí. Ó yóò dá kété yìí ni. Ó yóò dàrú mọ́ ọ̀nìyàn lójú. Ṣùgbọ́n ó lè gbàgbọ́ gbọ́dọ̀ mọ̀. Wí ọ̀nà ra ṣọ̀nà rẹ̀. Yìí ni pé ète ọ̀nìyàn, ètò ọ̀nìyàn, àlàkalẹ̀ ọ̀nìyàn, àgbékalẹ̀ ọ̀nìyàn, ìrònú ọ̀nìyàn ó yàtọ̀ sí ti Ọlọ́run Olódùmarè. Kó bá lọ sínú ìwé wòlíì Àìsáyà orí 9 nínú ẹsẹ̀ 8 àti ẹsẹ̀ 9 níbẹ̀. Ọlọ́run ṣàlàyé nípasẹ̀ ẹ̀mí rẹ̀ wí ọ̀nà ra o. Wí ṣọ̀nà pé káyé kó ti jìnnà sí sánmọ̀ tó sọ́run tó. Bẹ́ẹ̀ ni ọ̀nà ra ní ti jìnnà sí ọ̀nà ti Ọlọ́run. Ṣùgbọ́n Ọlọ́run fún ara rẹ̀ kó ti rán ọ̀rọ̀ rẹ̀ sí a. Ó ti mú ọkàn ra balẹ̀ nínú òtítọ́ ọ̀rọ̀ rẹ̀ ni wí kọ́nìyàn bá yọ̀ gbẹ́kẹ̀lé òun. Kọ́nìyàn bá yọ̀ mọ́ rẹ̀. Kémulé ọ̀tún Ọlọ́run Olódùmarè. Irú ọni bá a lò balẹ̀ ọkàn. Irú ọni bá a lágbẹ́kẹ̀lé. Irú ọni bá a lò jákulẹ̀. Ṣàgbẹ́kẹ̀lé. Mọ̀ọ́yá wí hàn lè yí ni. Bí so wàásù kó gbó rán. Ṣàgbẹ́kẹ̀lé. Àwọn wí kété rẹ̀ ti dàrú. Ṣàgbẹ́kẹ̀lé. Àwọn wí hàn ti bọ́dà. Ṣàgbẹ́kẹ̀lé. Àwọn wí ó ti lọ sókè wí kété létí hàn gẹ́gẹ́ wọ̀rì aró kọ́tà akọ́lé kọ́ wọ́n fẹ́ kọ́. Ṣàgbẹ́kẹ̀lé. Nkún yòówù kó bá gbọ́ láti àmúrìn kó yàtọ̀ sí ọ̀rọ̀ òlérí. Kó yàtọ̀ sí nǹkan Ọlọ́run ti bá ọ sọ ni. Wà á dá sẹ́gbẹ̀ kan torí kó bá jẹ́ pé wẹ̀rìn nípa tọ́ra ni. Èsùn kò á yóò ṣe o. Ìgbàgbọ́ rẹ gan náà á dẹ̀ lè kọ́ má. Nígbà kó jẹ́ pé ayé rẹ ti ń lọ́rẹ̀ẹ́ ni. Nǹkan yẹ kó mọ̀ ni. Nínú Róòmù orí 9 nínú ẹsẹ̀ 28 lébẹ̀. Kété ṣiṣẹ́ pọ̀ fún rere o. Báà ni o. Kété a ṣiṣẹ́ pọ̀ fún rere fún ìrákọ̀ bá fẹ́ Ọlọ́run. Àti ìrákọ̀ Ọlọ́run gan ti sàlẹ̀ sàkọ́ ti yàn kó ti gbà kó ti pèsè ọ̀dọ̀ ọ̀ra rẹ̀. Kété a ṣiṣẹ́ pọ̀ fún rere nínú ayé rẹ̀. Lọ sí Róòmù orí 9 ẹsẹ̀ 22 lébẹ̀. Kó dẹ̀ mú ìlérí Ọlọ́run nì. Kó dì í mú ṣinṣin. Kó mo jẹ́ ohunkóhun ké yí ọlọ́kàn padà. Òde sì lé o ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kó bá gbẹ́kẹ̀ rẹ lé. Ọlọ́run á dójú tì ọ́. Òjó lórúkọ mi. Ọmọ àbálábí tán. Ìgbàgbọ́ nínú Jésù Kristi. Dójú tì ní. Ire o.